Ẹ káàsán madam. Ẹ káàsán. Ẹ sọ̀rọ̀ sókè. Ẹ káàsán o. Ẹ káàsán o. Ẹ jẹ́ kí n mọ̀ yín o. Ó dàbí pé mo rí pé àwọn ọjà tẹ́ ń tà àwọn iṣu jíjẹ. Ẹ káàsán ma. Ẹ káàsán. Inú mi dùn láti wá bá yín nínú ọjà o. Ẹ kú títà o. Ṣé ń tà dáadáa ma? Kí ni orúkọ yín mà? Èmi ni Latifat. Latifatu kí ni mà? Latifat Mustapha. Latifatu Mustapha. Ó ti tó irúṣẹ́ wo lẹ̀ ń ṣe mà? À ń ta ọjà ní Irú ọjà wo? iṣu ni. Iṣu. Mo rí ní ìgbà tá a kọ́kọ́ wá bí ń jọ yẹn iṣu oríṣiríṣi la yà. Ṣé àwọn iṣu, ẹ jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀. Iṣu títà yìí ṣé ẹ kàn déédéé bẹ̀rẹ̀ ni àbí ẹ kọ́ṣẹ́ àbí ẹ bá ní ọwọ́ àwọn kan tẹ́yìn náà fi wá jẹ́ ẹni tó ń tà lẹ́nu? Àjogúnbá ni. Iṣẹ́ àjogúnbá ni. Bẹ́ẹ̀ ni. Ó ti tọ́dún mélòó tẹ́ ti ń tà báyìí? Kódà mo ti wà ní 8 years ni mo ti ń ta iṣu yìí. Ọdún mẹ́jọ Bẹ́ẹ̀ ni. lẹ ti wà lẹ́nu ẹ̀. Ṣé Mo ti bá mọ̀mọ́ mi ta. àwọn màmá lẹ̀ ń bá ta? Bẹ́ẹ̀ ni. Ṣé àwọn màmá ni wọ́n kọ́ yín Bẹ́ẹ̀ ní bá a ṣe ń tà bá a ṣe ń rà? Bẹ́ẹ̀ ni. Ṣé gbígbìn ni ẹ̀yin máa ń lọ rà níbi tí wọ́n ti gbìn ni àbí báwo lẹ ṣe ń ṣe tí àwọn torí àwọn iṣu yín yàtọ̀ ó pọ̀ ó tóbi dáadáa ó yàtọ̀ sáwọn iṣu míì tá a máa ń rí? A máa ń lọ rà bí wọ́n ti ń gbìn ni. Ẹ máa ń rà ní àtọwọ́ àwọn tó ń gbìn lóko Bẹ́ẹ̀ ni. fúnra ara wọn. Bẹ́ẹ̀ ni. Ẹ jọ̀ọ́ o, kọ́kọ́ ò yé mi o. Wọ́n ní oríṣiríṣi iṣu ló wà. Bẹ́ẹ̀ ni. Oríṣiríṣi àwọn iṣu lórúkọ àwọn ò tẹ̀ dá wọn mọ̀, a kàn máa ṣáà rí pà ń jẹ iṣu ni. Olórúkọ. Bẹ́ẹ̀ ni sà. Kí ni àwọn orúkọ wọn? Irú tí ó wà lẹ́yìn wa bì? Irú tó wà lẹ́yìn wa tí mo mọ̀. Bẹ́ẹ̀ ni. Kí lórúkọ tí wọ́n ń pè Iṣu é? ewùrà ni wọ́n máa ń pè ní. Kí ni wọ́n máa fi ń ṣe? Wọ́n máa fi ń ṣe ìfọ́kọ́rẹ́ àwọn Ìjẹ̀bú. Wọ́n dẹ̀ máa fi ń ṣe ọ̀jọ̀jọ̀ bí àkàrà Ìyẹn ni tí wọ́n máa fi ń ṣe nìyẹn. Wọ́n tún ń pe iṣu kan ní iṣu Àbújá. Báwo iṣu wo ló jọ̀gá nu gbogbo àwọn iṣu náà? Èwo la lè sọ pé ọ̀gá iṣu tó jẹ́ pé òun lọ̀gá fún gbogbo iṣu pátápátá? Àbújá lọ̀gá iṣu pátápátá. Òun lọ̀gá iṣu pátápátá. Bẹ́ẹ̀ni. Báwo lèèyàn ṣe lè dá mọ̀? Àwa tá ń tà dààmú. Àwa tá a dá mọ̀ tó jẹ́ pé àkàn máa ń rà jẹ ní a lè mọ̀. Bẹ́ẹ̀ ni. Báwo ló ṣe máa ń rí? Ó máa ń funfun, ó dẹ̀ máa ń dùn lẹ́nu. Ó funfun ó dẹ̀ máa ń dùn lẹ́nu. Iṣu wo ló tún tẹ̀lé? Iṣu wo ló tún tẹ̀lé? Iṣu wo ló tún yàtọ̀ sí tàbújá tó tún? Iṣu oko. Iṣu oko. Iṣu abínibí wa. Iṣu abínibí wa. Kí lórúkọ tó ń pè yẹn? Tí à ń gbìn nílẹ̀ Yorùbá. Wọ́n ń gbìn nílẹ̀ Yorùbá. Ṣé àwọn Haúsá ló ní tàbújá yẹn? Àwọn Haúsá wọn ní tàbújá yẹn. Ìyàtọ̀ tó wà ń bẹ̀ nìyẹn. Ìyàtọ̀ tó wà ń bẹ̀. Tí abínibí wa ń bì tilẹ̀ Yorùbá. Abínibí wa òun ló máa ń tú. Abínibí wa máa ń tú. Kí lórúkọ tó ń pè yẹn? A máa ń pè yẹn ní àmùlà. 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 A dẹ̀ máa ń pè lé fùrù. Ṣé òun ló wà nílẹ̀ bí? Eléyìí ni ẹ ń pè ní àmùlà tàbí èfùrù. Bẹ́ẹ̀ni. Èyí tí mo tún wá fẹ́ béèrè lọ́wọ́ yín ni pé yàtọ̀ sí èfùrù, iṣu míì wo la tún mọ̀ tó tún tẹ̀lé fùrù tàbí àmùlà? Iṣu wo ló tún tẹ̀lé? Kò sí iṣu tí àwọn mọ́là tún gbìn lẹ́yìn Àbújá. Tó tún yàtọ̀ sí tàbújá. Wọ́n ń pè yẹn ní Pampers. Òyìnbó lẹ sọ yẹn o. Wọ́n ń pè ní Pampers. Pampers làwọn Haúsá gan ń pè fún ara wọn. Wọ́n ń pè fún ara wọn. Wọ́n dẹ̀ tún ń pè kan náà ní pépà. Wọ́n ń pè kan náà ní pépà. Àwọn Haúsá náà ni wọ́n ń gbìn yẹn. Àwọn Haúsá náà wọ́n ń gbìn yẹn. Kí ló dé tó wá jẹ́ pé iṣu tí àwa nílẹ̀ Yorùbá kò dáa tó iṣu tí àwọn Haúsá ń gbìn? Àbí dọ́gbandọ́gba ni wọ́n ni? Ní tí ò fi dára tó ti àwọn Haúsá ni pé àwa Yorùbá ilẹ̀ wa ti sá níbí báyìí. Ilẹ̀ wa ti sá. Ilẹ̀ wa ṣá. Ṣé ó túmọ̀ sí pé ṣé àìṣiṣẹ́ àgbẹ̀ déédéé mọ́ ló fà á ni àbí kí ló fà á tílẹ̀ wa fi ṣá? Àìṣiṣẹ́ àgbẹ̀ mọ́ déédéé. Wọ́n dẹ̀ ti kọ́lé dé ibi gbogbo bí wọ́n ń gbìn nǹkan sí.
àti wípé kò sí àwọn ọmọ wa tó fẹ́ mọ ṣiṣẹ́ àgbẹ̀ mọ́. kò sáwọn ọmọ wa tó fẹ́ ṣiṣẹ́ àgbẹ̀ mọ́, gbogbo wa la Bẹ́ẹ̀ni. fẹ́ dalákọ̀wé. Bẹ́ẹ̀ni. Nǹkan tó fà á nìyẹn tó fi jẹ́ pé mọ́là àwọn Haúsá ni wọ́n wá ń ṣiṣẹ́ yẹn. wọ́n wá ń ṣiṣẹ́ yẹn fún wa tó tún jẹ́ ká rí ọjà tà. àwọn gan ló ń jẹ́ kẹ́ ẹ rọ́jà tà. Bẹ́ẹ̀ni. tó bá sáwọn Haúsá gan bóyá àbá má rí iṣu jẹ mọ́. Bẹ́ẹ̀ni. ṣùgbọ́n ẹni ó ti tó bí ọdún mẹ́jọ tẹ́ ti wà nínú iṣẹ́ yìí. Bẹ́ẹ̀ni. irú àwọn ìrírí wo lẹ ti rí nínú iṣẹ́ yìí? torí kéèyàn tó yanṣẹ́ kan láàyò tẹ̀dẹ̀ fi wà ń bẹ̀ fún bí odindi ọdún mẹ́jọ, ṣé tí gbogbo ìgbà náà lẹ máa ń ríṣu ni àbí ńgbà míì wà tí gbogbo ẹ̀ tó máa dá páropáro tí ò ní sí nǹkan kan, àbí gbogbo ìgbà ni iṣu máa ń wà? Gbogbo ìgbà ni iṣu máa ń wà o. Kò sígbà tí ó kì í sí iṣu. Tí tútù bá dé ó máa dínwó. ṣé tútù tàbújá náà tún wà ní? Tútù tàbújá náà tún wà. tí efuru tilẹ̀ wa náà tútù ẹ̀ wà? Ó tún wà. so kò sígbà tí ò ń Kò síṣu sígbà tí ó kì í sí iṣu. àfi táwọn àgbẹ̀ ò bá gbìn lóyà kù. Tọ́lọ̀ ń ṣẹ̀dá ni kò sígbà tí ó kì í sí iṣu. àwọn àmì wo lẹ ti wá rí lóríṣiríṣi nínú iṣẹ́ yìí, bíi bóyá nípa títà, nípa rírà, àbí kí ni, àbí àṣà ní nǹkan kan tí èèyàn máa, kò síṣẹ́ tí èèyàn ń ṣe tí òun rámì wò ń bẹ̀, bí àmì wo pé bóyá àìrówó tajà dáadáa ni o, bóyá bí ẹ̀yin gẹ́gẹ́ bí ọlọ́jà bóyá ẹ fẹ́ kíjọba ràn yín lọ́wọ́, torí nǹkan tá à ń ṣe nǹkan tí gbogbo èèyàn máa wò ni. Àmì wo tí mo tiẹ̀ ti rí lóríṣiríṣi ti pọ̀. Ó ti pọ̀ jaburata tó jẹ́ pé ìgbà míì bíi ká fowó lọ rajà, ọjà yẹn kó bàjẹ́, kó ṣọ́ọ̀tì, kówó mọ́tò pé mọ́. wọ́n má pè é. Ọjà tó kí ìsọ̀ tún lu ẹ̀yìn. ìsọ̀ tún lẹ́yìn. Bẹ́ẹ̀ni. ṣé ẹ ní àjọṣepọ̀ yín, ṣé ẹ̀yin nìkan ṣàkọọ́lẹ̀ ń taṣu nínú ọjà yìí? Bẹ́ẹ̀ni. ṣé ẹ ní àwọn tó ń taṣu tó kù tẹ́jọ́ ń ṣàjọṣepọ̀? A ní apọ̀ nínú ọjà yìí. ẹ̀pọ̀ tẹ́jọ́ ń ṣe àjọṣepọ̀. ṣé àjọṣepọ̀ ẹ̀yin àtàwọn oníṣu tó kù ṣé ó dánmọ́rán nípa pé bí ìrànlọ́wọ́ bá fẹ́ wá ṣe mọ̀ kán á ní báwo lẹ ṣe pọ̀ sí, wọn kàn lè dá ṣe fẹ́ nìkan, so ẹnìkan ló máa jẹ́ orí, so irú báwa ṣe mẹ́yìn nísìn pé ẹ̀yin làwa bá sọ̀rọ̀ nísìn, kán bá fẹ́ wá ó lè jẹ́ ẹ̀yin lẹ́ máa káwọn tó kù mọ́ra pé àjọ ń tajà yìí o, àwọn ìrànlọ́wọ́ tí ó wà rèé o, ẹ̀yin náà gba díẹ̀ ń bẹ́ o. ṣé àjọṣepọ̀ láàárín ẹ̀yin àti àwọn tẹ́jọ́ ń ta, àjọṣepọ̀ wà láàárín yín dáadáa? Àjọṣepọ̀ wà. tó jẹ́ bí ẹgbẹ́ oníṣu tinú ọjà. Àjọṣepọ̀ wà. ẹ á jẹ́ kí n béèrè lọ́wọ́ yín, ǹjẹ́ iṣẹ́ yìí, ǹjẹ́ iṣẹ́ tí wọ́n bá pè yín fún pé kẹ́ wá ṣiṣẹ́ míì nígbà tó jẹ́ iṣẹ́ ìlẹ̀yìn láàyò, ǹjẹ́ ẹ lè ṣiṣẹ́ míì náà? Ó yẹ lè ṣiṣẹ́ mi lè mọ ojútùú ẹ̀. Iṣẹ́ tí mo ti yàn láàyò yìí mo ti mójútùú ẹ̀, tó bá gbé mi ṣubú, bó bá gbéyàn ṣubú á tún gbéyàn dìde. so wọ́n bá tẹ̀ ní wọ́n kó ọ̀pọ̀lọpọ̀ owó wá, wọ́n pé kẹ́ wá ṣiṣẹ́ míì, ẹ lè fẹ́ ṣiṣẹ́ míì mọ́ yàtọ̀ sí eléyìí tẹ́ ti mọ̀. ẹ dá oníbàárà lóhùn, ara nǹkan tá à ń ṣe ń bì náà ni ẹ jẹ́ ká wo bí wọ́n ṣe ń dá àwọn tó fẹ́ rajà lóhùn. a rí i pé èlùbọ́ lélẹ̀ yàtọ̀ sí iṣu, ẹ tún máa ń ta èlùbọ́. iṣu náà ṣáà ni wọ́n fi ń ṣe èlùbọ́. èlùbọ́ eléyìí jẹ́ èlùbọ́ iṣu, èlùbọ́ tó máa ń dúdú yẹn tí wọ́n máa fi ń ṣe àmàlà. ó ti pẹ́ tẹ́ tí ń ta eléyìí náà. ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló máa, kódà gan oníbàárà yín gan sọ pé ó ti pẹ́ táwọn tí ń wá bá yín rà, so gbogbo èèyàn ló mọ̀ yín fún iṣu títà àti èlùbọ́ ní ọjà yìí. ǹjẹ́ yàtọ̀ sí pé iṣu ẹ̀ ń ta èlùbọ́, kí ni àwọn ọjà míì wo lẹ tó mú mọ́jà yàtọ̀ sí iṣu èlùbọ́ tá a ti rí ń bí lẹ́ẹ̀kan, gbogbo èèyàn dẹ̀ ti rí pẹ̀ǹtà, àwọn ọjà wo lẹ tún ń tà gbogbo wo? Kò sí ọjà míì mọ́ lẹ́yìn iṣu àti èlùbọ́ tẹ̀ ń tà ní ọjà.
ẹ dárúkọ yín, àwọn obìnrin tí mo ti ń bá sọ̀rọ̀ ni Latifatu, kí ni orúkọ tí ṣé abilékọ Latifatu, aya ẹnìkan, ṣé a lè fi orúkọ ọkọ yín tẹ̀lé ni àbí orúkọ aya abilékọ Latifatu aya Mufutau Akínpẹ̀lú, àwọn ni mo ti ń bá sọ̀rọ̀ láti ẹ̀kan. Jẹ́ ká padà sórí ìjókòó yìí, ẹnì ṣó ń bẹ̀ torí àti ìyanjú ohun tá à ń ṣe. Ẹ jókòó sáàyè yìí. Àtúpadà kan fi díẹ̀ bí wọ́n ṣe ń ta àwọn ọjà yẹn àfihàn ẹ̀yin tẹ́ máa wo nǹkan tá à ń ṣe. Ẹ ní ìrànlọ́wọ́ tẹ́ ń fẹ́ ni pé nígbà míì nǹkan máa ń dá páropáro bí ká tajà kí owó ṣe kó fà sẹ́yìn díẹ̀. Tíjọba bá lè ṣe ìrànlọ́wọ́ tó jẹ́ pé bóyá kí wọ́n ya yín lówó, owó tí wọ́n bá ya yín, ẹ mọ̀ pé ìjọba bí wọ́n sọ pé kí gbogbo èèyàn wọ́n fẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ èèyàn máa ṣiṣẹ́, tí wọ́n bá dẹ̀ ń ṣiṣẹ́ kí a dá wọn lókòwò, kí wọ́n máa dá owó yẹn padà díẹ̀díẹ̀. Ìyẹn ìjọba ń ṣe yẹn lọ́wọ́ nísìn. Àwa náà dẹ̀ gbìyànjú láti jẹ́ kí wọ́n rí nǹkan tí ẹ̀ ń ṣe, wọ́n dẹ̀ jẹ́ kí wọ́n mọ irú ìṣòro tí ẹ máa ń ní láti lè jẹ́ kí ìrànlọ́wọ́ wá láti ọ̀dọ̀ wọn. Kí ni ọ̀rọ̀ ìyànjú tí ẹ wá fẹ́ gbà wá kó tó di pé a kó gbánlẹ̀ à ń lọ? Tí àwọn ìjọba bá lè ṣètò àti máa rí owó tajà fún wa, tá mo máa dá padà díẹ̀díẹ̀, àwa náà ṣàgbára, a máa fi ṣòwò, a dá padà. Wọ́n á dẹ̀ gbà wá náà lọ́gàá débi tó yẹ pé àní jẹ iléeṣẹ́ wọn. Ọ̀rọ̀ náà ni ẹ ti sọ yẹn, a máa rí yín bá ẹ ṣe gan-an ni o, ẹ ṣe àdúpẹ́ o, ẹ máa pẹ́ fún wa o, ó dàbọ̀ o.